ẹ wò ó tẹ́ bá fẹ́ tètè débi tẹ́ ẹ ń lọ gbogbo ajá tí bá ń gbóni lọ́jà kọ́ là á gbó. Òwe Yorùbá ni ẹ fi kalẹ̀ sí. Èmi ni dókítà èdè Yorùbá, mo gbọ́ èdè, mo mọ èdè, mo nífẹ̀ẹ́ èdè, èmi gangan lédè, mo sì kọ́ni lédè Yorùbá lójúlówó. Ẹ jẹ́ ká jọ yiri òwe yìí wò. Gbogbo ajá tí bá ń gbóni lọ́jà kọ́ là á dá lóhùn. Bẹ́ẹ̀ ni, kí ni ajá? Ìkan lára àwọn ẹranko tó ń bá ní gbélé táwọn olóyìnbó ń pè ní domestic animal òun ni ajá. Bá a ti mọ bíbúramúramù mọ́ kìnìún, tá a mọ ọ̀rọ̀ sísọ mọ́ ènìyàn, bẹ́ẹ̀ náà la mọ gbígbó mọ́ ajá bóun ti ń sọ ti ẹnì yẹn. Ajá kìí sì déédéé gbó tó bá rí ohun abàmì tó yà lẹ́nu. Tó bá fẹ́ pe àkíyèsí olówó rẹ̀ sí nǹkan, ajá á gbó. Ṣé wá rí bọ́n ti lò nínú òwe yìí? Wọ́n gbé àbùdá ènìyàn wọ ajá. Ó ní orúkọ tí wọ́n ń pè nínú èdè Yorùbá, ìsọhun-dènìyàn òun ni wọ́n ń pè. Láti lè jẹ́ kí ó jẹ́ iṣẹ́ tí wọ́n fẹ́ rán. Ṣó ń yé yín? Ó yẹ jẹ́ ká wo àbùdá ajá tí wọ́n lò níbí. Tí ẹ bá ń kọjá lọ lójú pópó, tẹ́ rí àwọn ajá tàbí ilé kan tí wọ́n ti ẹ̀ tilẹ̀kùn mọ́ ajá síbẹ̀, ṣùgbọ́n pé ajá kó fìrí yín, kí lajá máa ṣe? A máa gbó. Tó bá ti wá ń gbó yìí, ṣé ẹ wà torí pé ó ń gbó? Ẹ tẹsẹ̀ dúró, ẹ máa bá wí, àbí ẹ yọ ọ̀rẹ́ tì í, àbí ẹ jókòó tì í, àbí ẹ mọ bu, àbẹ́yìn náà máa gbó padà. Rárá, torí pé gbígbó tó ń gbó kò dí yín lọ́nà, kò dí yín lọ́wọ́, kò ní kẹ́ ẹ má lọ bí tẹ́ ń lọ. Ẹ fi ilẹ̀ ẹ ní dá lóhùn. Àbùdá yìí gan-an ni wọ́n wá fẹ́ ká mọ̀ láti fi lè jẹ́ iṣẹ́ tí òwe yìí tí wọ́n rán. Wọ́n ní gbogbo ajá tó bá gbóni lọ́jà kọ́ là á gbó. Ìyẹn ni pé nínú ìrìn àjò tẹ́ bá ń lọ, kì í ṣe ohun gbogbo tí àwọn ènìyàn sọ lẹ́ẹ̀tẹ̀tí sí, òun lẹ́ẹ̀fèsì sí, òun lẹ́ẹ̀tẹ̀bàtì, òun lẹ́ẹ̀dá lóhùn. Àwọn kan lè ní kí ni? Kí ló mọ̀? Kí ló ń ṣe? Kí ló ń wí? Àwọn kan ti ẹ̀ dídì wá gbé ara wọn abayín láti bẹnu àtẹ́ lu ohun tí ẹ̀ ń ṣe, ohun tí ẹ gbé lọ́wọ́ láti lè má jẹ́ kẹ́ ẹ tẹ̀síwájú. Ṣùgbọ́n tẹ́yin bá fẹ́ tẹ̀síwájú nínú ìrìn àjò, ẹ ní dá gbogbo wọn lóhùn. Tí ẹ ní fèsì. Mo ti gbọ́. Ní pàtàkì jùlọ, ẹ̀yin tí ẹ̀ ń wojú Ọlọ́run fún nǹkan, tẹ́ ń bẹ lẹ́dàá pé bá mi ṣe. Ìwọ ò tí ì lọ́kọ ni wọ́n sọ̀rọ̀ gbá. Ìwọ ò tí ì tó kọ́lé. Ìwọ ò tí ì tó bímọ ni gbogbo ẹgbẹ́ tẹ́jọ tìgbéyàwó wọ́n ti lóyún, wọ́n ti bímọ. Ìwọ ọmọ ẹ wò ó, kì í ṣe gbogbo wọn lẹ́dàá lóhùn. Ohun tẹ́ ẹ ṣe ni pé ẹ kọjú mọ́ ibi tẹ́ ń lọ. Ẹ máa ṣiṣẹ́ lórí nǹkan tí wọ́n ń sọ. Ẹ má sọ gbogbo ẹnu. Ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ tọpinpin ẹ̀. Ọlọ́run ó sì ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. Ẹ wò ó tẹ́ bá fẹ́ tẹ̀síwájú, ẹ rántí pé dókítà èdè Yorùbá sọ fún pé gbogbo ajá tí bá ń gbóni lọ́jà kọ́ là ń gbó. Ẹ ṣí ẹ rẹ̀ kí gbogbo ènìyàn kẹ́kọ̀ọ́.